ẹ̀ka àárọ̀ ẹ̀ka àsán gbogbo ọmọ tó tó ìjìnlẹ̀ ní olóko káàkiri gbogbo àgbáńláyé gbogbo yín mọ fún wọn lólódì kan o. orúkọ àmì ọmọ yín tí mò ń bá yín sọ̀rọ̀ náà ló dúpọ̀ náà ọmọ àyẹ́dá ni bàbá ọgbọ́n ọmọ ọdọ àgbà. Ìdílé tàbí kẹsì ìdílé nǹkan kájọ kẹ́kọ̀ọ́ níbi àpòtò ọgbọ́n tí mo fẹ́ mú wá fún wa yìí. Kí ni mo tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí òun là ń pè ní ẹ̀mí èrò? A ti sọ níbi ọ̀pọ̀lọpọ̀ ètò tá a ti sọ fún wa yìí pé gbogbo èdè ènìyàn kọ̀ọ̀kan tọ́lọ́run dá wa sáyé lọ́lọ́run fún ní agbára àmútọ̀run wá. Ọlọ́run fún ẹlòmíì ní ẹ̀bùn ìríran. Ẹ̀bùn ríran ojú, ẹ̀bùn ríran ẹ̀mí, ẹ̀bùn ríran inú ọ̀rọ̀, ká sọ̀rọ̀ orí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ọlọ́run fẹ́ lòmíì. Ká sì dábàá kórí bẹ́ẹ̀ ọlọ́run fún ẹlòmíì. Kí á gbé òbítíbitì ọ̀rọ̀ síwájú ẹlòmíì kó sì kún wẹ́lẹ́wẹ́lẹ́ ọlọ́run fún ẹlòmíì ní agbára lórí ẹ̀. Ẹ̀bùn tí ẹlòmíì tọ́lọ́run sì fún ẹ̀bùn yìí wọ́pọ̀ dùnú ayé ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n tún fi jara wọn lógun ni nígbà tí wọn ò fura. Ẹ̀bùn tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, gbogbo ẹ̀dá ènìyàn láyé ló ní ẹ̀bùn kọ̀ọ̀kan tọ́lọ́run fún. Láì déwájú wòlíì, láì déwájú àfáà, láì déwájú bọ̀gìbọ̀pẹ̀ kankan. Ẹlòmíràn kó wọn ọ̀mọ́rú ẹ̀dá tí ọlọ́run ọba dáhùn. Ṣùgbọ́n láti bí ẹ̀bùn àbútọ̀run wá, ẹlòmíràn máa ti bẹ̀ mọ irú ẹ̀dá tóun jẹ́. Nínú ẹ̀bùn àbútọ̀run wá, òun ni ẹ̀mí èrò wà. Bẹ́ẹ̀ náà ni àlá ọlọ́run fún ẹlòmíì kọ́ lálàá kórí bẹ́ẹ̀. Àlá tí ọlọ́run fún ẹlòmíì kọ́dà kìí lálàá sí rẹ̀. Ẹlòmíì odidi ìlú lọ́lọ́run máa ràn ní làlá rẹ̀ lẹ́lẹ́dùnmá máa ràn sí. Ẹlòmíì ará àdúgbò kọ̀ọ̀kan ni ẹlẹ́dùnmá rẹ̀ máa ràn sí. Pé ìlú báyìí fún báyìí ọ̀sẹ̀lẹ̀ lójú àlá ni ó ti rí bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́dà ni àlá ẹlòmíì le dé. Wọ́n lè finú ilé náà hàn pé iye èèyàn báyìí kú mbẹ̀. Kódà àlá náà kò gbọdọ̀ rọ nígbà kejì bẹ́ẹ̀ ni ó sì rí. Kódà àlá míì ibi tẹ́lòmíì tí ò tí ì rìn kò ì gbabẹ̀ rí yóò sì ti rìn lójú oorun. Nígbà ọba wa gbabẹ̀ yóò sọ pé mo ti tọ ibi rí nígbà kan yóò wá rántí àlá yẹn. Báyọ̀ kù kí àlá òun kọ́dún rẹ̀ ọpẹ́ tó yọ rántí ìjọba gbabẹ̀. Ìhun tí mo rí yọ náà lọ́rùn pé yóò ṣẹlẹ̀ ó sì ṣẹlẹ̀. Gbádùn mi. Kódà ẹlòmíì tí ọba ìjọba àbí yóò jẹ gọ́vnà àbí yóò jẹ olórí ilé iṣẹ́ kan àbí yóò jẹ apàṣẹ ibìkan ẹlòmíì a máa rí látòjú òun. Bẹ́ẹ̀ ni èèyàn a máa rí. Ọlọ́run ní fún ni èèyàn kọ́. Ojú la fẹ́ ni ọmọ ayé ò fẹ́ ni kọ́dínú. Ẹni afẹ́ la mọ̀ àwọn ẹni ó fẹ́ ni o. Ẹni lè dá ní ọ̀rẹ́ lè dá ní. Ọmọ lè dá ní ìyàwó lè dá ní. Ṣùgbọ́n orí ẹni ní pé ní oníta ló pé ní bí ojú ti o. Ibi mo gbé ní orí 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 ní. Ìfẹ́ lọ́ta ò lè mọ ìwé la o nínú pẹpẹ. Ọ̀nà ìpàdé ẹ̀ta ọ̀nà òkú ẹ̀jẹ̀.
gbọ gẹgẹ bi oro ti mo mba yin so si o ba farabalẹ si oro ti mo so yi o ni da mo nipa ari ajo aye re be ni si okunrin mi ba nba obirin mi rin ajo ife ba ro wu ki omo obirin awon re wa to eledu a ma fi mo le mi pe a irin ajo yo ni lo titi ko si ni lo titi emi to ba ri bayi fura ara re lo de mole ari pe elomi o ma darin lo titi bi ti rin lo yo ma so pe o si dabi keke ko nu o si dabi ko won subu yo si subu o si dabi ko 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 lu won ko si ko lu ko de o le so pe o si dabi ki oko ya lo bi bayi oko o si ya lo subu iwo to re ro yi iwo lo mo yi pe emi re so bayi bó la ti wá fọ ẹ̀mí bẹ́ẹ̀ mọ́ ó kù sí ọ lọ́wọ́ ọ̀gbọ́ ó kù sí ọ lọ́wọ́ ẹlẹ́ni àmọ́ alálàyé pé yàtọ̀ sí pàlà alálà ká má fi ẹ̀tí lọ bí aláàrẹ̀ kọ́ sọ pé ọmọ òun kú ọ̀la alálà o ọ̀la pé ọmọ òun kú ni o abẹ́ ó jókòó ẹ̀mí rẹ sọ fún pé ọmọ rẹ kú tí ọba tètè yí ẹ̀ níyì padà kó fẹ̀ ní ìgbàdúrà kó sì ṣe sàárà tó ọmọ rẹ sì kú lóòótọ́ ẹlòmíì sì la alálà pé òun la alálà pé ọmọ òun kú ọmọ náà sì tún kú ẹ máa wò kan ẹrí pọpọ lọ́wọ́ sí gbà fún kálukú lẹ́bùn ti ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìwọ̀n tó bá ti wá rí pé ẹlẹ́mìí èrò ni ẹ́ kódà ẹlòmíì tó bá ṣe àjò ọgọọgọ́rùn-ún lọ́nà ọgọọgọ́rùn-ún mílíọ̀nù owó tó jẹ́ pé àjò náà kì í bá a kì í tó bá mú lọ báyìí tó bá sọ pé kò ní ṣiṣẹ́ kò sì ní ṣiṣẹ́ ọ̀sán jáde inú lọ́sọ tí yóò sì rí bẹ́ẹ̀ kò sì ní ṣiṣẹ́ kódà tí wọ́n bá lẹ́lòmíì ọwọ́ àgbà iṣẹ́ lọ́la pé gbogbo ẹgbẹ́ rẹ ti gba lẹ́tà o òun nìkan ló kù kọ́ wá gbà bọ́ bá débẹ̀ tẹ́ bá ti lọ lójú ọ̀nà pé ó ní rí gbà kò sí ní rí gbà bóun là á ti wá fọ ẹ̀mí yìí mọ́ ọgbìyànjú ọ máa gbà wẹ̀ ní gbogbo ìgbà máa fọ ẹ̀mí yìí mọ́ ẹ̀mí òkùnkùn ti ń darí ìmọ́lẹ̀ rẹ bóun ló ṣe wá dúró lọ́nà ìmọ́lẹ̀ tó fi jẹ́ pẹ̀mí òkùnkùn ní máa ṣàtọ́nà ẹ̀mí èrò ìmọ́lẹ̀ rẹ mọ́ òun nìkan máa gbà wẹ̀ ọmọ àgbà ló sì máa ṣe sàárà dáadáa ọmọ agbìyànjú àti mọ ohun èèwọ̀ rẹ fún tọpọlọpọ ọmọ rẹ o lè mọ orí ìṣẹ̀dá tó jẹ́ o lè mọ ohun tó yẹ kó jẹ o lè mọ ohun tó yẹ kó má jẹ o lè mọ orí àsọtọ ọwọ o lè mọ orí obìnrin tó yẹ kó fẹ́ fine àrùn ara kálukú tí dókítà bá sọ fún ẹ pé máa jẹjà dáadáa ìṣẹ̀dá ẹlòmíì kò sí gbọdọ̀ jẹjà kẹtùn máa wò ó bí ọba jẹjà gan nínú ẹja tó gbọdọ jẹ ẹ bí dókítà wà lọmọ pé máa jẹ só dáadáa èso dá aláàrẹ èso ṣe tẹlọmíì bá jẹ ọgẹdẹ yóò sì wọ àárẹ kẹtùn máa wò ó ewu tí agbára ìṣẹdá àlàáfíà rẹ ń fẹ tí máa fẹ ọgbọdọ mọ ewu tí ìṣẹdá rẹ máa fẹ ọgbọdọ mọ epo pupa bó ṣe dá lọbẹ tọ́jẹ́ pé tá a bá ń jẹ́ ọ̀dà nínú ara ẹlòmíì ọ̀gbọ́dọ̀ fẹ́nu kan kò tún máa wò ó ẹlòmíì ọ̀gbọ́dọ̀ tó bá fẹ́nu kan ó lè wà á rẹ̀ yóò máa ya ẹlòmíì lẹ́nu pé ẹ̀kọ́ tó ń jẹ́ láwọn ti jẹ́ báwọn ti ń jẹ́ nǹkan tẹ́lòmíì bá jẹ́ yọ̀ wà á rẹ̀ ìjọ náà ìwọ tó kángun sẹ́lòmíì ó jìnà sẹ́lòmíì ìwọ tí wọ́n rí ni wọ́n wí ìwọ tí wọ́n mọ̀ ọ́ pọ̀ rẹpẹtẹ ọlọ́run má jẹ́ ká kó sínú ogun páńpẹ́ ayé ni àti máa yé ayé ò ní fa ayé hàn wá o ẹ̀mí èrò tí máa ba ohun mèremère jẹ́ lọ́wọ́ ẹni ọ máa gbà wẹ̀ dáadáa láti máa fi yí òkùnkùn kúrò lórí ìmọ́lẹ̀ rẹ tó bá ti ń ṣe léyìí ó rí i pé ẹ̀mí òkùnkùn yìí yọ padà lẹ́yìn rẹ ìmọ́lẹ̀ rẹ yóò dúró gedegbe débi pé àsìkò ìgbà tẹ́mi ọ̀rọ̀ burúkú yìí bá ń wá nǹkan gidi làá máa tọrọ yóò sì rí bẹ́ẹ̀ sínú ìrìn àjò ayé rẹ láì wẹsẹ̀
lai se tutu kaka lai se enero rai to fi pa se do israel itsuma yerai yo sumari ba enelo me ho bi area ho ya wa lati jo ti won ba gbe oja ti won ba be tiri laaro wa ni e ba npe ati di leke wa e ba npe ya ko mi wa nu le ni won wa se mi lowo oye won o wa ni ya ko mi ba wo yi ko ba mu pọmọ yẹn sì lè kéré tó òun ni wọn ní pa wọn ti dá ajé ọwọ rẹ wò wọn rí pé ọmọ tó lajé ni arúgbó mi kùjákò náà sẹ ẹ bá ń pè yá wá nínú káà ìyá yìí ni ọba àgbà owó ẹlòmíì wọn ọmọ rí wọn lè ní ọba àgbowó torí wọn ti rí pé alajé ni ẹlòmíì wọn bẹ tọjá pé tọba bẹ gbowó láàárọ tọba jẹ kó bẹrẹ lọ náwó sí bí ó ní kọkùnrin ọgbà owó yẹn kó fóun ẹlòmíì sì ń ti kẹdẹrẹ tọjá pé alajé obìnrin ni tọkùnrin bá náwó sí yóò ní kóbìnrin ọgbà kó fi léwu lọwọ àwọn àgbàlagbà a máa ṣe bẹẹ torí pé ń tọ́ bá ṣẹ̀dá kálukú mọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀mí èrò aburú tí máa dínà orí inú ayé ẹni kò ní yálé ẹni kọ̀ọ̀kan wà o ọ̀rọ̀ kìlọ̀ lélẹ́yìí ẹ jẹ́ ká gbọ́ ẹ sì jẹ́ ká mú un lò gbìyànjú kọ dára rẹ mọ ọmọ ohun tí ṣẹ̀dá rẹ fẹ́ ọmọ ohun tí ṣẹ̀dá rẹ fẹ́ òun tí ń takun nínú ayé ẹlòmíì ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́ ni o ẹlòmíì ní ẹ̀mí èrò yìí ayé ò ṣe nǹkan kan kọlu ṣùgbọ́n ẹ̀mí èrò yìí òun ni fi ń pa burú sínú ayé rẹ̀ òun ni ẹ̀mí èrò yìí dà gẹ́gẹ́ bí ìgbà tí àbá lọ ra pẹntiróò tó gbé kanú ilé ni títí wọ́n dáná nínú ilé ìṣẹ̀rọ̀ wípé bí inú ilé bẹ́ẹ̀ bá jó òun lọ fọwọ́ rẹ̀ pa ìwọ tó ń lẹ́nu èrò kó sì dàbí kí mọ́tò ọ̀yá lọ mọ́tò ya ọkọ̀ lọ sọmọ pé ìwọ lọ fọwọ́ ara rẹ̀ pa ṣùgbọ́n báwo là á ṣe yí ẹ̀mí yìí po òun ni kọ́ máa gbà rẹ̀ tó ọba lágbára àwẹ̀ dé sàárà yọ pọ̀ kọ́ máa wá ṣàdúrà lórí nǹkan tó fẹ́ ṣe sàárà yìí ó rí pé bẹ́ẹ̀ ni ó rí ẹ̀mí aburú yìí ó yí kúrò lórí ìmọ́lẹ̀ rẹ̀ ìmọ́lẹ̀ rẹ̀ ọ̀dàgbò ẹ̀mí òkùnkùn tí máa borí ayé ẹni mọ́lẹ̀ tí ẹ̀jẹ̀ kí ògbó ẹni kọ́ sọ̀rọ̀ sókè kò ní yálé ẹni kọ̀ọ̀kan wá ìtàn náà gbó gbogbo wa a sọ̀rọ̀ sókè òjò kí rọ̀ kọ́ máa dẹ̀lẹ̀ lóore o tí òjò bá rọ̀ ilẹ̀ a máa gbàtura ni gbogbo òṣòro kálukú lórí ọmọ ni lórí aya ni lórí iṣẹ́ ni ọyá kí ìtura kọ́ máa wọlé ayé ẹni kọ̀ọ̀kan báyìí òjò kí rọ̀ látọ̀run kọ́ tà sí ilẹ̀ olóore wa télébù àárán sí wa kò ní tàṣe wa o ó dolúkọ kìtìbó oṣù olóni máa ń bínú wa ilẹ̀ lanu máa gbé wọn mi ó dolúkọ kìtìbó ajá olóni máa ń bínú wa ni ilẹ̀ lanu máa gbé wọn mi tó gbogbo ọ̀tá alẹ́ ọ̀tá ọ̀dẹ olúwa bá bá aṣọ wọn sínú ìgbèkùn máa aṣọ wọn sínú ìgbèkùn wọn máa lè gbọ́n bẹ̀ láéláé orúkọ mi ní dúkú mọ́nà máa ẹ̀dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tó a kì í mọ̀ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ darapọ̀ mọ́ wa lórí whatsapp group nọ́mbà wo lẹ̀ lè fi darapọ̀ mọ́ wa ẹ̀jẹ̀ fún yín nọ́mbà àti bẹ̀nẹ̀ +229 54 65 19 28 ẹgbà kásí +229 54 65 19 29 +229 54 65 19 29 ẹgbà nọmbà àti nàìjíríà +234 +234 80 32 98 32 98 +234 80 32 98 32 98 +234 81 33 155 111 +234 81 33 155 111 +234 80 890 38 6548 +234 80 890 38 6548 Adara fún wa o ayẹ wa o kò ní yẹ lẹ o ire o ire o ire kábíyèsí. Thank you.
I'm not going to be able to do it.